ipò ọgbọ́n là ń bá àgbà olóyè Sunday Igboho Adéyẹmọ ẹ ní kúléwé ẹ kọ́kọ́ jẹ́ kí a gbọ́ nǹkan tí bàbá mi ń sọ ọ́fíìsì ni mo wà ẹ ṣáà rí fọ́tò wọn lọ́ọ̀kan. OPC bàbá mi bá ṣe o. Irú ẹkùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yọ́ OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Lọ́wọ́ everybody. Mo rò pé gbogbo wa la ti gbọ́. This is why I always proud of you, my man. This is why is me saying I'm proud of you now. You get sense, you get wisdom, you have knowledge. You are intelligent, you are so smart, wise. Even you are a golden, you are a gold, you are a diamond. I love you. You bust my brain. Mo sọ fún yín, eléyìí náà ń pè ní tán bá lé ejò síyàn lékú sí. Bàbá mi bá Gani Adams ṣẹ́rí báyìí pé kò sẹ́ni tó ń bá yín jà. Ẹ wá rán àwọn ọmọ síta kán máa sọ̀rọ̀. Àwa wá ṣẹ́nukù, àwa ò fẹ́ backfire. A ṣẹ́nukù pé no, eléyìí kọ́ ló kàn wá kù nílẹ̀ Yorùbá. Kéèyàn máa búra ẹni kọ́ ló kàn. Bí kìí ṣe pé ìfọwọ́sowọ́pọ̀ kéèyàn jọ túlù ṣe kílù sùn. Kò sí àwọn ọmọ yín tó jáde tán sọ̀rọ̀ ẹ̀gàn. Kò sí àwọn ọmọ yín tó jáde tán sọ̀rọ̀ tẹ̀. Adẹ̀wà sọ fún yín gbogbo gbà yẹn pé bàbá yìí ẹ ní sùúrù okùn kí wóoru káwà rúrù. Olóyè Sunday Igboho ti fara dà so many years láti bẹ̀rẹ̀ republic padà wálé orí ọmọ ló kọ́ ọmọ yọ. Ìbátẹ̀dẹ̀ náà gbà o àbí àwọn kan tó jáde lọ wọ́n tún ṣe pé láyé fọ́lọ́ta wọn láyé ṣàwọn kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ in fact wọ́n ló nídìí kò kí n fẹ́ jẹ́ kí ìdí òun ó bàjẹ́ ìtumọ̀ nǹkan tí olóyè Sunday Igboho ṣe nìyẹn. Àtolóyè Sunday Igboho àtàrà ọmọdọ́mọ yín ilẹ̀ Yorùbá ilẹ̀ adúláwọ̀ kò ní gbóná mọ́ yín láíláí. In fact I'm proud of you. Mi fẹ́ kí program yìí gùn jù. I'm just proud of you. Ẹ wo mo ṣọṣẹ lọ́wọ́ àwọn ọlọ́mọ kí ló kan rú àwa yìí ẹ̀rọ àṣàsílẹ̀ ń wò yẹn mo pákéjì ẹ̀ lọ́wọ́ ní ọ́fíìsì mo wà bọ̀ tíbi tí program bá ti ká mi mọ́ ni mo bá ti máa ṣe. Ó ká mi mọ́ kí n jókòó sílẹ̀ ẹlẹ́gbọ̀n yẹn pósì lára ẹlẹ́ẹ̀kan màá ṣe náà ni. Ó ká mi mọ́ kí n dúró sókè màá ṣe náà ni. Ó ká mi mọ́ kí n jáde kí wà ní travel kí wà ní mọ́tò màá ṣe náà ni. Any one of my program I must do it. Ìyàwó mi sọ ní òkè olóyè Sunday Igboho aṣọ tó wà rí akí olóyè Sunday Igboho pé wọ́n kú iṣẹ́ akọni ní máa yẹn mo like wọn bí idán. ODUA TV Watch, don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.